بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. انت تدو تورجاني Jamaa, emi lo ti kadu awa lo.
eyi lo wa wo ti wo fun oje se ko to ba lowo loni olera le ise re pa ko mo pe toro la kasera owo la kasera ilo na ta la kasera ninu to bo laye to ba sogun to ri mu nbi loni so lowo to fira nle mo ni ajibuka kula wa iti ya bibi sallallahu alaihi wasallam ti si jaba ba ni to
توفيق ودي ميسي جاوا بام ده فو ادا توفيق وادي كونغي اوري واني كنا سيتي ما كاكا تو كو ورا لا دا دولي كودا ايلي ايوا لا سكو فون كودا موتو يي ورا لا فيبو كودا عمره ما سباسوت ما لو لوجو اسه ليا دوليا يا مولاي يا مولاي
bọlọgun bọ mo hantu bọ wese won pada ni lagbaja ologun o jadua re o gba ologun na ni pada yeju e ni ya le mala kutu ka da ya lola ko ni ka pa ogo nkan ologun le mi ni mo ni aya ni baba muhammad sallallahu alaihi wasallam arabi to ni ebe lo أكرمكم الله صلى الله عليه اي يعني يومان نني ما ما بي ولون ت اي وا با با دعاء يو سي كيني يو با ادعاء تمي تي با الحمد لله awa fa wa awa ba wa olodun ba mo jitu amen olodun ba le wa je amen ba la je agba so adam khalifatu al-adami mudiru al-markaz oon babalagege ulaika abai ulaika abai kama lo le kini bi mesiliya to so se nka le wi wi ila jamaatina ya jariru lima melo la pesi melo la gbezi ona melo la pesi fi ibada akramakum allah bogo ko mu kere si lohun wa merin na la pesi ni o tele mi anakum allah minhum man la yuriduhu wa la yuridu minhu ah kan be won o ti e fe olohun won o se ko se pa fa won te ba tun olohun o ke okore sami ani ma wi yin ma أولئك عاداء حقا وصدقا الله أو تولون كون بلنو لا يريده ولا يريد منه ها أو أفهم يتريني الله ما جاوا نجروب يو آمين أو تيو فيه الله لا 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 مو سوكو سوري فا أقول تارا أبيري كيجي هلا كيجي أبيري كيجي يريد منه ولا يريده يوم وان كان لو الله ليس هو كن فيران الله ده بان لو بابا روك او دبا ايه لري كو لو يوا كو سي ارا الله كو لي فمي الله وانا فمي امي نو فيا مو مو بابا بي مو تاكو او كو ما سي سي فو او ولي وانا فمي داكو توجو مو لتين كيني يريد منه ولا يريد ولا يريده ايه تلمي اكرمكم الله يوم وان كان لدى الله سبحان الله غان تي سلام ايه بيري كتا هلا كتا يريده هو يريد منه تا ومو في الله لا في فيه با yo si ma bere nkan olohun asalawo ta wa loni o mo je temi o gbe o je nkan le je rale yo ma wa nkan lowo olohun ibere nidi awon khawas nu akramakum allah al khawas min khalqihi abere keri ele keri abere keri ele keri yuridu la yuridu minhu allah owo kama si lo lo suwa ko le bere pa la le je nesi wala e ko wa le je ne ko wa ko beru ne ko beru pa wa kama ta wa fan da pari sinu allah eh ni allah allahu akbar eh so be allah mere mo la pe si abi insha allah mo ti ka mere rin na akoko le ti o fi olohun ko si wa nkan lodo olohun sẹgbọ ẹkẹjì lẹni tí wọn kan lọdọ ọlọrun tí ò fẹràn ọlọrun ẹkẹta ó fẹràn ọlọrun ó sì fẹ kó fún ní nǹkan ẹkẹ nǹkan sí náà ni kò tiẹ béèrè pa lọwọ lọ. Àwọn òbí láyà ṣèyítọ́ ni rajim. Ọ̀rọ̀ gbígbà àdúrà mo fẹ́ sọ. Bísmíláì. tọ́bí mo ṣe dúró yìí ìsìjàgbà ni mí gbígbà àdúrà àwọn kan ni mí àkànlọ́sùn kó sọ́nà nǹkan náà tó mú mi jáde.
ibiti tin je gba adura nu Allah e gbele to mi daada wa idha sa'alaka ari re do gba ni ibadi ali olorun wala kin bi gbogbo olorun olorun wa bi gba adura ni bere kete adini bi gba adura ni o beni eyin ya me ni na Allah so mo yin bi gba adura amen tumi kan la re da gbe sijaba nbe fun lagbaja asalamualaikum la ori le ko sijaba o na ra le sijaba kodo lo maka sijaba omo re bi mo le rowo sijaba sijaba kini kan le yo na wo si ti won fun mo pe olorun se kini o fun ni sijaba o gbadura ba so wa mo ton bi ta na ori nkan na wo si bo le pa asapa la fi are ju tegbe lo ole re lati bi ni garage ofa ko to ni si jaba re wa ila asalaka ibadi anni ego mejo ni won kan je bi si jaba re nu o fe lo mi fe je ti o lo lenu re fa inni qariban li ujibu da'wata da'i ila so everybody kalu ku sin tesu baijo mo ni elegboro me do gban le elo mi saju akoko se re fo mori awo sibe won go le si saye ni ibadi ri tobo o gba o dagili nti koda ko mebi mo ti o fi ku ebi o le pamo o wa yo sibe na won ra lo nje ladugo ni eh tele mi abi ma dile ko ni asin kamaru ni jagwa oba marun ni eh bi mi la koko o marun ni eh bi mi agogo nbe doctor wa tin ko le agogo nbe asin akoko e da ko ya e ma jelo mi o so fun o egba ma ni won mo tin takiti ni oju oni igba ma ni sin eh yon wa nabi o fe ke abi so mo awon bi gbadura e gba awon mojo takiti mo eh ti o gbaju ti o lo gba fun asoro ti o le ni ajawon gbo lo ase ti o jadu are o gba nu pe nu re o yo se ni tolorun gba fun awa ko adua lasa wa nu eyin o ti ku wa ko ladua lasa se mejo fu alasa latu ni won ti wa nkan mi ko wa me wa ko ti e o ti de labe na mo lo gidi ile kini nlo aso mo ya mi wa le ya e ase n tu soro se ni kiyin o sa egbo kiyin o salama ara re manelu manelu illa bi taslimati sot akramakum allah wa sahaa nafs gbogbo ti ari te o pe lagbaja ga tamado ga baba wa la ji agba o gba fun afa agba rahima allah afa bo to bi lojo ri pe ka ma bi ni wo se kini jama o gba fun wa awa gba fun afa agba ni pe ta afa agba ba ni mo lo mo se kini baba wo wa si agbaye adam allah hayata ana wa tun gba fala ji agba e tele mi mo lo mo se kini won lo na e se si wo wa jo ori abi ke ninu ran wa omo opo omo opo ni omo aro ni haleluya wa omo obe ni nibi te yan omokunrin o ti yan e n pite ni kan ko omo obe ni eh dako gbogbo ẹyin ọmọkùnrin wọn dá yín jọ kọ léèwẹ tí ẹ wá rọ ọmọbìnrin tó lè bá nǹkan pàjẹ ṣe pàǹtà ẹni kọ kú ta gbangba ni. ẹ̀ẹ́dá mi ló ní sìjábà ẹ̀. bọ́lá bọ́lá ni kamara ń ká máa lọlé. akínàmọ̀kún wọn lọ. àṣé àkọ́kọ́ ń bẹ̀ ní kí yóò gbà fún yẹn. bọ́lá tọ́lọ̀ tí ni ó di ọ lọ tó ọ̀nà gàwọ́n ní
Iwo lo ga. Le ba jo ta o mo e tele ni. Ena ke ba le ti laaro o ta to ko do da go kan san. Ti e ti won na nko fun papo. Ya la gbaja ba nta. Finera ma ma ro mi ojo. Ore ara o oloja ti mi na fe de o le fo so tan ni. Toro oloja e to ma npo do fun ni nta ti e ke ke o. Ba fi ti e se o kan mi ti e fo so tan ni. Wa salim ilay al-amr wa al-aw bi annani. Oje nka merin o ko. Usarifu ahkami wa afalu ma asha. E le yo ma nabi wa sallallahu alaihi wasallam. Elekeji ni je le da elekeji sebe joko na rebe kiyan o sallim e jo joko ilayya al-amra e ma kiyan joko ni o wala bi annani o fun yo ba meji ke kiyan o sarifu ahkami wa af'alu ma asha eyi si jaba e bi mi elekeji elekeji nigba te mi ni o je so elekeji asale akeji to sina lo wa an foju di ni agalama kuma allah arido bil qodo kisi jabo to le de fun eda ko yo si dajo olohun arido bil qodo si sente le ba agalama kuma allah sente le ni asale ti ba gba kadara ti o ba akole iba sadura ko fe ya were omo eyin ni o ku si salimi la amra ila rabbil bashar ba mi ke dada salimi la amra ila rabbil bashar ona meji lo le gba ke to ona ke bi ti mo wa agba nle to wo die yo wa uru salimi la amra ila rabbil bashar mama gba le tiru ke le hamma wa da ankal fikar kuwa abtar ti mama no wo le ka si mu fe wo ma lo le to ke allah akbar salimi ya amra ila rabbil bashar wa tiru ke le hamma duro le folo jule ele to ba to ti duro lo jule folo mole mole lowo mole wo ko lese to ba ti ko lese o pare tori candidate olohun ni to ba ni o ko lese olohun o di on kuku la eh watrukil hamma wo to wa bi lo le to wa si jaba ore na na ọrọ ọhọ lagbajọ ya kọle na na ọmọ ni yo lo maka wọn lo tun ra ya re jule to ba di le ko le si jaba fo wa ta anka fikar e wa gumo ne yo mami doctor wa ya anka fikar akramakum allah e wa gumo ne ke na ruko ja re re de akramakum allah to ba ta su ke na wo ke kin da ke o ku se ju ma ro salimi la amra ila rabbil bashar kai wa turki li hamma wa ta anka li zikr wo la ri salimi la amra ila rabbil bashar doctor sabal wa turki li hamma wa ta anka li zikr fikar karamakum allah ironu odi sile ironu odi ko ba ni le kewu ni ana wo lo gbe gba ile yi ba ni le kewu ni gbogbo la se ma ironu odi yo pare ko to ku toro ronu ka pa lohun so re fun o daile aiti rodo famal amru lak wa ta firi lan ko daile aiti rodo
iwo ko ni alamo ri olodun loni wala li hukimu fi hajati li falak agare agare break it more eh yo ba ni bi dada wallahi be so e won ti so ile no wala awon mo le lo koda won wo nkan koda an ko ti en lo oni to ba de gbogbo ruwa ni si gbogbo ta ba se o ti extraordinary bi mo dake ju e ri ti so ro mo nkan bo no eri ti gba koni kuku eri ti naka eri ti naka o nto won no mo gba wa yi won bo die die na mi bi ta yo ni mo ni de mo gba ko lo le kenya la sanu bayi gbogbo to wo so won ni da olowo ni te lu ani fi ha o so je polopo won ere lo won ni se wa gba gari e o re bo re da ile o itiro do fa mal amru lak won si mo ka do gba eh te ni ba te yo fi ni sijaba o lo je ni sijaba amen sijaba do olowo mo gba ko lara mi amen wọ́n náà sọ ti ẹni o tọ́lá mi náà rí wọ́n náà sáfẹ́ mi ni ó fẹ́ mi wọ́n fún mi ní ìsìjàmbá ó kù sẹ́jú lé pété bẹ́ẹ̀ni ẹ bẹ́ẹ̀rẹ̀ kẹta o ẹlẹ́kẹta nínú márùn nínú márùn tí wọ́n bí ìsìjàmbá ẹ̀ríkẹ́ ẹlẹ́kẹta ẹlẹ́kẹta ẹ bẹ́ẹ̀rẹ̀ ẹlẹ́kẹta ẹlẹ́kẹta tọ́wọ́ bá ní ìsìjàmbá torí dọ́kítọ̀ mi alijudu bin mojud tọ́jú ọmọ tí ń kéwọn fọlọ́n bẹ̀ fún ni tí ń fẹ́ fún ni tí ń fẹ́ lọ́jọ́ ẹsẹ̀. dáhìlì oyin ti rárá. gbogbo ọ̀rọ̀ lẹ́fí sàwádà gbogbo ọ̀rọ̀ lẹ́fí sàwádà ẹni tí ń láàgùn ni kò sẹ́jú ọmọ tọmọ rẹ fẹ́ kó fún. ẹ gbogbo ọ̀rọ̀ lẹ́fí sàwádà ọ̀rọ̀ tí sọ ti ń láàgùn ètí kú òlérè polisi ma dààmú ara mi tí bá sọ ti mo fẹ́ràn gẹ̀rẹ̀jẹ̀ lábẹ́ gbàlagbà bó lọ wí jẹ. fẹ́mẹ́l amúrú lak. ẹ bẹ́ẹ̀rẹ̀ kẹta jèrè. ẹlẹ́kẹta. kí mo pẹ́ kẹta yẹn máa mi. ẹlẹ́kẹta. ìyẹn bá tọ́lọ̀ ń bá fún ọ tó fẹ́ ní ìsìjàmbá máa fún yẹn. mo pọ́n lóhùn tí ọ wá pé tí n bá lówó ní ètò dasí mọ́sálásí ha ìsìjàmbá ò lè wá ìkan ní òbí kan kéèyàn ó tọrẹ pẹ̀lú ìwọ̀nba tó bá ní ẹ tẹ̀lé mi àṣàdá tí ò bá lè tọrẹ kò lè ga ó lè má dá fáwọn olóhùn ẹ má dá lóhùn ṣẹkẹṣẹkẹ tán gbé káàtó wọn réèkì wa tí wọn réèkì ẹkọ lè lálùbáríkà gbogbo èso tí ò bá lè rẹ sínú bú àlùbáríkà bú òní yá síbẹ̀ ó náà tí wọn kó sẹsà sọ o tẹ to ètò ìṣe apá greece ààrẹ tó ṣe pa greece apá rẹ o tún ní mọ àwọn wa ikun ra rí bó o lọ rí jẹ. dáhìlì oyin ti rọrọ fẹmẹlì amúrú la. kọ̀dìrí yà kí kílò. wàlá ni ó kí mo fi hàrákà tí lè falà. ọmọ nàìjíríà rere lọ ìwọ sọ yìí bàyà lẹjọ ń fà lónìí. dáhìlì oyin ti rọrọ. ẹ ẹ wọn níbi dáadáa. fẹmẹlì amúrú la. sẹ́ńtẹ̀lẹ̀ ọ̀bẹ tẹ̀lé mi. àjọ lọ. ìkànnì tí ó di ẹni ọlọ́run tọ́lọ̀ fẹ́ kó máa pàṣẹ ẹni mi ló ṣe ẹni kí ló ṣe kí ni ló ń bá ń travel dákun mọ́wọ́ ẹ̀yìn mọ́ jọ kó bọ̀ ló ń bá ń travel ló ń bá ń travel ló bá dóbi tí ó ti pọn mi ló bá mú mi tán omi rẹ wá dà sí ti kànga ajá kan bá ń la omi àsúngbẹ́ngbẹ́ ajá oníwà ajá yìí àsúngbẹ́ngbẹ́ ọ́ mo wá mumi tán ló bá ti gbàbọ kànga ló bá pọnmi fún ajá ó wá gbé sí lẹnu báyìí ajá wọn la fà ó ẹwọ kàdé tí ò lọ omi tán ajá wọn wá mumi ọlọrun lọ sí fún ajá lómi mu láti jọ ìmọ tilẹkùn àdúrà mọ ni mo sì fún ọ lónìí. dáhìlì oyin ti rọrọ fẹmẹlì amúrú la. ọwọ́ náà jòkó tẹ̀síwá àmọ́ ìgbà lóòótọ́ ìkàtọ́ ní ńkọ́ àbí tẹ́ran jẹ́njẹ̀rẹ́ tó dami gbóná sí la fìrì ọ̀nà kó sẹ̀ ẹ̀yìn obìnrin dá mi lóhùn
Firiona kose. Odun ti ya re loyun re, alubarika lo fi loyun re. Ipile Firiona ki so lori ibu. Ya re wa loyun re, Firiona ko ko re nje. Faraina po o ko Firiona, Firiona lo ko ti nje. Title name ni Firiona, o ko ye ilu won ni. Faraina ti nbe ti pe o lo sori ibu ju lojo han laarin won. Yana kan wa loyun le wa be fe gbo teyin o. Iya ara na loyun, ara na loyun. Eran ba wo yara aya Firiona o tele mi. Ya ara ba gbe orugbongbo lo ba ko beran. O wa se dede bi oyun re. Kumo wa ba omo re lori wa yi para be. Olobirin oloyun emi na ni. Olorun le ran soro. O si ko gibu omo mi lori ara ni mi. Olorun. O ni omo to wa na re ti nwo yi. Ni o sori ibuju laye. Era lo se pele ya Firiona. Iwo aya teran ije nkan re. Tori bread kan. O si ba tomo re je. Lo wa oro mi si eran leti. O teran le o wa oro mi si leti. E ko gbona o tun ro si leti. O wa ti eran enu enu eran o ti bo ewa. O so ko to ba ile jewa inu re o wu yo ku. So look at the curriculum somewhere about it. I want to miss Java, where I told Halima to go to go to the lane. Now I told you to walk on the lane. I said, you want to hide me. I said, you want to go to the lane. I got a lot. But when I told you, oh, I didn't buy it. Just want to back and go. I said, don't be where you are. I said, only you. Only the other people are going to be able to do it. You are going to be able to do it. You are going to be able to do it. You are going to be able to do it. You are going to be able to do it. You are going to be able to do it. You are going to be able to do it. You are going to ale le ti o ba da se ko lo we du ti e so pa na opa buru ti ri opa ta re da na si to jade albarika fun yo na re ro aso ye ki yo le loju anu aso lo to lo ba ti e je la re ore wala ali hukimu fi harakat il falak wo yo ba nabi ma sallallahu alaihi wasallam e yo mo re da da ọ̀rọ̀ yìí mò ń fẹ́ kẹ́ rìkọ́dù ẹ̀ ẹ̀dẹ̀ ọjọ́ kámẹ́rà yìí kodò. Ẹ ti rọ́dọ̀ fàmẹ́ ìhàmùrù lájú. Ọ̀rọ̀ mi kan yé mi tí mo dúró yìí. Wọ́lá ilé òkè mo fi hàrákà ti lè fa lájú. N mọ tó jápọ̀ lára mi tó tó báwọn. Gbogbo ọ̀nà ó sàkọlù ra wọn. Látàkù ni. Ní tó ń kí nàmọ́ kí. Báyìí ẹ ti rọ́dọ̀ fàmẹ́ ìhàmùrù lájú. Omo re si re odun fun o si daje ninu ayan yara ni mo mere mere isi jaba to lodo re na ni wa sa yoku sori apata ni sa sori kini o ko ti to wa loide o ma ni olohun o tupin olohun o tupin ni so e staro bi mala amuja e wa bere le ka re ni kire le ka ro o ti na bu Asale karo ti jadu ogba to ba n gba re awon johan
kan ma moju kuro fun wa gbogbo e lati ba la moju kuro adura re le gba ya la gbaja se ni mo kimi ma ya tamodo mo da si mi ya kini kan ya kudo la ajo ko sinu oju kan to wa lo wa eni ba gba yan mo to ni oni kuro loju kan na kilo na oni se e jo du e ti le ofi so e jo ku bi e du si ni isaro bil ma la hamja I'm going to go to the house. Adizo marun oku akoko ti jadu ogba nu kosuwa to kolibi oh oh kosuwa to oko eyin o leju o le afa ara orun be no mama afa ya re be no afa la ja gba be se wa da o da foko re be enti fe gbogele da ko yana to la ya ni aya ni aya ibu sallallahu alaihi wasallam ah in mo bi inna ma dunia jamalu awolano lillahi ato wasida haji manu ase oju meji kilo de omo mi ni e mo tuko mi eleyan omo wa ni agara wa go ile ti eni e pule mi le baba re ni e gbọlọ to mi dada Allahu akbar ya Aisha e bere eh ase ke yo ke to ke yo le ya le gbọjọ ni na o da mi lo o kan re to le lo jule gbogbo kan to ba le si jabo ni wo be na gbogbo do ni wo be wa akbar bara mo ka se da le bi na mo to ni nkan to wa mo ka oni kile ro pe se fun ilo ni oni khere ibn khair iwo mo eni re ye breaker iwo ma wa la pele yan da da lo se fa anabi idhabu fa antum mutlaqa e ma lo mo yan da yin e ma lo mo ya se yin ko me ni wa la re ki wa la re wa la du are gba o da le to ba ro ge wole bi ni le ba gbe le to para re lo ru nko ake ninu yara odo ori bolu ato lota o tun wo lo yara gbogbo nkan buruku o tun fa do gan tole bele yin ba re lo ru to bo lori nko alkiyamo lo ti ma da o astaru bil ma alhamda lo ro wa ti lo bu fi nas majida sto yo ma na le ro inna ma emi la don travel o si le jo so mo wa mi inshallah ase akoko lo koko ole ba se po to bi mi lo kere ole e bere le keji o ti jadu o gba ngba te bere mo ele keji akoko ti fi o ni pasanu o fi o pasan toro kan re le okan re le okan re le iya re to bode o ni ewo lo mo ni pa mu buruku ko wa ti wa omo to kan ayakaya so be ye keja bo be ri ele keji wo ninu doctor ti ba mi soro nu aye fele aye bi ana ngba te e tun mu nkan ni se won e ma mu ni o ye mu ko ka egbe wale e se mo egbe wale ba de inna ma dunia jamalu jamu bi mi lele keji ele keji ti ijadu ogba ijadu ogba e fe kin so ha ase to sini lo wa e pe ke to ni kini iya mi joko albagiu albagiu bo ko e lati ba ti ma ku olowo ni bi ote beni ile o iwo na ni an ba bi ote e le ka se fe ka pepe si wa du ta ti mo fi ko mo nkeu o le rara o rara wọ́n dọ̀ fún balẹ̀ mọ̀lẹ́bí lọ́wọ́ wa sọ ti líìdì ọ̀tẹ̀ náà ti wà tọmọ rẹ burú nù ẹni ó lòdì lọ gbà fún ọmọ rẹ onílò tamọ́nù gbogbo tó sọ̀tà nẹ́bì ní ẹparẹ́ ẹ̀yìn ọlọ́tẹ́ ẹ̀ sí wọ̀ àdúrà wọn lọ́lọ́tẹ́ ẹ̀ sí máa ká tí ìwúyọ̀ náà ta
adura wo lo ten se tori yo ba e ma tin jo teni ko da fun yin kino re mo dun enegbu wula bi aso loru e gbodo gba e daru e ba je odo wa na nko bo sa a ti bo ni be ne yin ma re tin ti o so mo re Allah Allahu Akbar eh bere keta ba elegeda tori adura la so kokan mo ni yahu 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 adura re gba bo ba ti sinu olote ha hi yo gba na الله اكبر الله اكبر قسم طاب بيتي او غو ان شاء الله اي بيري كتا او كتا تي جادو او غبا نا اني كيتوني كيتوني شوشو ادعي ان تي بولو ان يكون صحيحا صحيح كوم ما تاري نيكا كوم ما لوي دي اوما مي نيكا نكو سوري ري lọ́yì dẹ̀yì ọmọ mi ní kó máa lọ́rọ̀ ọdún fún wa lọ́yì dẹ̀yì ọmọ mi ní kó fún wa ní nǹkan àwẹ̀ lọ́yì dẹ̀yì gbogbo wa mi ní kó ka mọ́tò jọ ọ̀rẹ́ tí ọmọ ẹ̀gbọ́n ọ̀rẹ́ tí ọmọ àgbo ọlọ́run lọ́mọ kan tó ń dáko mo bá tiẹ̀ náà jẹ́ ìwọ ìyá ara ẹ̀ wọ́n bá tiẹ̀ tẹ̀lé. ẹ̀bẹ̀rẹ̀ ẹlẹ́kẹ̀rin bá ẹlẹ́kẹ̀rin ẹ̀b ti jadu ogba eni kini ni na eni kini dako ku la re obi sunna sui ke yo ma ro nti o da si ni ti o da na ba ja ni ko le ile ti o le rowo kan o ti bu kan je ju amọ la ba ja ra moto moto ti o ni party ti o ni party wo ba je ko le to yo de ko owo epo ni pa moto ti mo wo na to ra fun wo tele ni ìyàwó rẹ mà lóyún sọmọ ló tún kàn lọrọ rẹ ni ẹyin ẹsọ tó kàn ó kò dá mi lóhùn wọn mọ àwọn ará mọkà alágọ mọkà ló wá kàn sọrùn ló wá kàn èmi ò lè tọ sí láyé tí wọn lò ta ọdà o bọ ọrọ kọ àkànní òkan mọtò bọ ọkọlé wọn ni bọ tún kú wọn ni òkan kú èrò ló wá kàn ó láyé. Ayiwa Osumanu ìgbà tí wọn bèrè ẹ káàárọ èmi ń lọ ọfà náà àwọn èsì jábọ̀ bèrè ẹ káàárọ ẹ sáájú kò yín àṣẹ ẹlẹ́àpọ̀ àwọn náà ẹlẹ́àpọ̀ àwọn òní tẹ̀ ilé òde mọ́ ò lọ yíjẹ rẹ. Ìṣòro bí ẹni máa lọ àmúdé. Ẹlẹ́ẹ̀kaàrún hẹ́rùn ìdáná tí ìjàdùn ò gbà ẹ dákun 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 bọ́ n tí ń wí ìtòrí ọlọ́run tí ò ní bàjẹ́ bó o lọ wí jèrè. wọ́n ti lù kú fi hàn sí mẹ́gídá. wí dáadáa. ìnáwó dúnlá jamalu. ẹlẹ́kàrún yìí bọ́ ọ bá tiẹ̀ mọ kí wọ́n ti gbọ́ wàtàjà susu. wàtàjà susu. bí ti ń dakẹ́ nù. dákun mọ́ sọ̀rọ̀ mọ́ kà máa gbowó pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. lọ́wọ́ tí ìjáde ọgbà nìkan máa fi mú fílẹ̀ pọ̀ èmi ní ń se èmi ní ń fà àyè tó kọjá báyìí ọ̀kadà tẹ́lẹ̀ ọ̀kadà máa sọ ibi ìní ó gbà jáde àsọ rẹrú lẹ́yìn ọkùnrin sẹ́ẹ̀ dé lórí ẹni tiẹ́ bàjẹ́ bẹ́ẹ̀ bá jọ kó bó o la sọ rí kódà ọmọ tó pè kò jọ kọ́ rẹ sí ọjọ́ bàbá tiẹ ọmọ àdìdì wọn nígbà náà ta ni wọ́n jọ ní ìrànyìn ìrànkìràn o tẹle ba allah allah akbar ọrọ wọn sáré òsì lẹnu wa kọlọ fúri jẹnu mi na'am ẹgbẹ kí ló ṣẹlẹ akaramakum allahu alkarim ọrọ tí mo fẹ sọ ìdákun ọlọrun fúri jẹnu mi ló bẹ mọjọsẹ kò ń gẹ bínú rẹ ami gbogbo ntá bá wí dákun mọ òrò jọmọ muslim sọ fún ọmọ tó wọkẹ sí àti fún gbogbo ntá bá wí lónìí ọlọrun jọsẹ kò ń gẹ yọnu rẹ ọlọrun ètò bá dàbà kàn mọ́ fi bá wí ọlọ́run. ami ọmọ
عمر الخطاب لو رئيس الناس رضي الله تعالى عنه أزكى صلاتي يا للعاد وأوي يقول راتي أزكى صلاتي على العاد وإدراته وصحبي وصادي وخصوصا منه عشرا صديقهم كرم الله كما يمام سيامي انبو امور بول خطوب رضي الله عنه اقول لك وام متلاك بالي داكو داكو ما وادي ما وادي ما وادي كما بابا تقول بها يو تقول بها وانا باو كو سيني تافور على بياتي ونيرو اداكو مفكة تليني تانيو نباس تانيو لانا oni la se lowo e ta lo ma nse se lo la ha da ko mo alebu e mo won ka mo mo ti e so ka won lo ti ti so fi aye o mo to le si o emi no ma ni pe e to won to e a so to mi wo o fe tun na siria bi da ko mo mo do ko wa ti won ko wa ti won lo mi ba ti e je رضي الله تعالى عنه ابي لاري كيمو واتو بيرين باي وني سي لاري كيمو واني ربو نجه لو هي سي تو وان باي و لو تو ني واس اي يو وان نبي دادا مر مر خطا رضي الله تعالى نبا لو رو فون نبا نكان موتي لاغبالي ينو با بي لو با يو ايدا داكو بان تي وي لاسيكو مي لو موتي lo ba fu agana wole avijua o dagana bi o gbo ti waju okunrin na ha mo ko mo omuti oluwa lase mumini dakun lo to ni muti dakun o ri mo se olodun lekan amo wa se olodun le merin ها
olorun te ba fe wole enu ona re gba wole fence le fo o le kile se le kerin e tele mi o ni se beyin na le ke mo ki wa lati je sasu olorun le gboro tokunpin e si mo pagba la nibi ni mo wa ah o ka tonu pada ni o lo jare mi tori te tokunpin lo je nlo be o tokunpin eyan tori pa ho mi ti oko ngbe lo wa sato kada bọ́lọ̀ bá ní ọkú síbẹ̀ mọ́ lọ jẹ́ fọlọ́ ó ní mo fẹ́ mọ́ gbà tí wọlé gan wọnú wá sùn kí n fún lẹ́mù rẹ mo fẹ́ bí ọ̀rọ̀ kan ẹ̀dá mi lóhun talẹ́ tó ṣe pé ń tọ́tọ́ náà ti dáa kò sẹ́ rí tawọ́lẹ́ tó ṣe pé ń tọ́tọ́ náà ti dáadáa léṣe lọ talẹ́ tó ṣe pé ń tọ́tọ́ náà ti dáa ẹ̀sẹ̀ lásán léṣe lọ béèyàn bá dáa kò ní dáa díẹ tó bá dáa díẹ kò ní dáa díẹ náà ni ẹ mú kọ wá ìṣẹjú márùn ní ìfìsì yìí ń lọ lẹnu wọ lọ wí. sídìkù ìṣẹjú kan kíákíákíá ọmọ ní fáwọn aṣọ mọ ọjọ lọ ọfùnmọ́ ọfùnmọ́ ọlẹ́kọ̀ọ́lẹ́kọ̀ọ́fàrà sàdán sàìdán. Alaajiwa. Alaajiwa. Dr. Alufa.